ọmọ bá mẹ́kù tó lágbàlá kọ́ bá mọ́ ewúrẹ́ sọ ní gbangboko tọ́lójú ewúrẹ́ lè bà lẹ́rù ju tẹkùn lọ ó ní aláàfin lọ́gbẹ̀kùn jọ̀hún wọ́n ní kíkálukọ́ lọ rèé mẹ́kù wá kò sẹ́ni tó dùn bẹ́kù agbèrè lọ́ra ọ̀rá sọ sí dọmọ tuntun tìkún ló kọ́ mẹ́kù mọ́lẹ̀ tó mú wálé agbèrè ọ̀gá òkè ọmẹ́kù náà dá ọ ọpẹ ẹja yìí mi ò yẹ bábí kó wá jíyìn ogunmọlá ogunmọlá o ìbàdàn mẹsì yìí ọgọ ọmọ afásásá mọmọ nsá o ọmọ agbọyà ya mọ ya ìbàdàn lójó ìlú ajayi ìlú bíkúlẹ ìlú ogunmọlá ọlọdọgbọ kẹrìkẹrì lójú ogun ẹyin lọmọ ọbọ sokoto bẹẹ bẹẹ bí ìjà ọmọ ọbàdàn mọjàmọjà tẹsẹ bẹẹ kára iwájú lẹrú ogun òkó bàbá yìí lọdún yà lé lérí ẹka jalabọ díẹ ìbàdàn yọ látọbùdẹ ẹni tó fi tiẹ gúnlẹ ẹbẹ ìbàdàn ní bá ní sọrí àìrán lọ sọgun ìbàdàn lárùn kan o ìjàgbọrọ lẹrun àwọn ọbàdàn èyí lọ máa gẹṣin kónú ilé o àwọn ogun lọsàn ọmọ olè bó bá dé òkú o lè tí kásákẹ́ wù kọ́ ń bàbá yín o lè tí gbóbìnrin tó bá dá ọ lọ ni ẹ̀sán ọgbìn ní yàrá òde ògbólúkẹ́ bàjídé ọmọ fúnkẹ́ bíi ẹni súnmọ́ ojó la ró mi rú ẹ nílé ọrọ́lú ejidá o ejì ò tètè dá o kó jẹ́ kí n ra ọgọ gbé jáde ọ̀sán tó lò gbímọ lẹ́yìn ọrùn kò yá ẹ sún ìbàdàn máa bọ̀ kí o pé mbà délé àrólù o mbà délé àrólù ojo lọrọ ti ọmọ adúrun má dé o lọmọ adúrun má sùn pẹ́ẹ́dì yẹn jẹ ọmọ aládìyẹ òkòkò mọ́kà ẹ̀yin lọmọ adìyẹ gorókùn ọ̀pọ̀ lélẹ̀ ara orókùn ara ọ̀rádìyẹ ọmọ onígbò mọ́dé mọ́dé ọmọ onígbò mọ́wọ́ ọ̀rọ̀wọ́ ọmọ onígbò kà àjèjì ọgbọ́dọ̀ wọ́bẹ́ àjèjì tó bá wọ gbòòrò yóò sì dẹ ẹran bọ́ra jẹ bùn lẹ́wọ̀ ọmọ èrè ni wà láàrin ìdí ayín jẹ ẹ̀yin lọmọ láàrin po bóyè o ọmọdé ìyá yín òbí ni káwọ́ lọ lọ́la kìí láàrin òbí ni káre é sà àsìgbà àsìgbà nílé ìrọ̀ àdí o ẹ̀yin lọmọ èrè ni ìjẹ̀bú ti fọ́pọ̀ ẹja ó pé ẹ̀yin àrò wọ́n fi ṣe é.